نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أدعو بفع الله سبحانه وتعالى أباتي أتون شواكو أباتي أتون دواسي أباتي otu yonda ijoko tale ifuwa ninu awon ijoko idalileko eleyi ti o mo nwaye ni aye ta wa yi ise iwaju ta ile olobe ni adugo isale asambi amiru Allah subhanahu wa ta'ala a pelu anu ati ikere ati ijoko so re ki baba wa san awon baba si won ku ni agba ebi ninu ile olobe yi awon baba wa san wele san lori baba se won ku ri dada bere latori baba to fi kari gbogbo awon agbagba ile lokunrin ati lobirin olorun ba lo subhanahu wa ta'ala ko ba wa se dada fun won alajo ka so olorun ba lo subhanahu wa ta'ala awon ti won ti papoda ninu ile yi ton ti je olorun ba lo subhanahu wa ta'ala ni pe ton de ku lori tawhid leni ti o se ba pelu olorun ba allah subhanahu wa ta'ala an belu allah subhanahu wa ta'ala ki wa foriji won ko gba abo won abakana baba wa ni ile agbada yemi an baba mo gaji ile agbada yemi olorun ba ko wa se won ku lori dada olorun ba ko ba sale ko dada fun won bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà ní àwọn ilé eléyìí tí ó ń bẹ ládùúgbò yìí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí ó járí wọn pẹ̀lú yìí dáadáa o ọlọ́run kan sọ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala àpadà sí aburú ó kéré ni ó tóbi ni ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kọ́ mọ́ gbé bá wọn ọlọ́run kan sọ ọlọ́run ọba allah bákan náà gbogbo àwọn àgbà inú ẹbí tiwa náà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kò járí wọn pẹ́ o ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí ó bá wa ṣe àlékún dáadáa fún gbogbo wọn lápapọ̀ àtọ̀rọ̀ ìkí àti gẹ̀ fún aṣíwájú ẹ̀dá anabi sallallahu alayhi wa sallam àtọ̀rọ̀ fún àwọn aráalé àti àwọn sahaba àti gbogbo àwọn ọmọlẹ́yìn anabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ ìkẹyìn lálẹ́ yìí pẹ̀lú gbọ́ náà bá allah subhanahu wa ta'ala ìdánilẹ́kọ̀ọ́ tí a máa gbọ́ eléyìí tí a máa ń ṣe nínú ìdánilẹ́kọ̀ọ́ tálẹ́ yìí ó náà ní ìdánilẹ́kọ̀ọ́ tí yóò ń kọ́ wa nípa ìmọ̀ alfiq ìmọ̀ nípa bá sì sin náà bá allah subhanahu wa ta'ala pẹ̀lú ìmọ̀ra pẹ̀lú orun kíkí àwẹ̀ gbígbà bá a ṣe ń ṣòwò bá a ṣe ń ta bá a ṣe ń rà
ba se fe ya o ba se loko ba se koma ba se yo zaka ba se lo si haju gbogbo awon imayi ba se sodun gbogbo awon imayi ona ni amanko nenu ima alfiq tira ti awanka ona ni tira alfiq almuyassar fi dha'i alkitabi wassunna الفقه الميسر في ضوء الكتاب والسنة. ترى يني أمان كانوا دالكوني علي. أواني إنو كتاب الطه كتاب الصلاة. كتاب الصلاة. إبتي أواني باب تواوا. أوناني باب تي أنقوا. نبا صلاة الجنازة وأحكام الجنائز إليني بابوتي أنكالو لا يقبلو غنوبا الله سبحانه وتعالى أما كاني أتيجو وي 116 ينو تيراي أجو 116 المسألة السابعة مسألة لكيجي ينو مسائل eleyiti aba pade ninu babu tawayi ninu babu tawayi awon masailu ti a ko nbe ta ba pade eleyi ni o ma je al mas'alatu sabi'a mas'ala lekeje idajo lekeje ninu awon idajo ti a ko ninu babu yi akole idajo yen akole idajo lekeje yen ona ni hamlul janazati والسير بها حمل الجنازة والسير بها بيك بيوكو اتي ريني بلو بيك بيوكو لسيته بيك بيوكو اتي ريني بلو اللي لاما قو نينو بابوي يسن اتباع الجنازة وتشييعها الى القبر يسن اتباع الجنازة وتشييعها إلى القبر لقوله صلى الله عليه وسلم من شهد الجنازة حتى يصلى عليها فله قيراط ومن شهدها حتى تدفن فله قيراطان قيل وما القيراطان قال مثل الجبلين العظيمين حديث حديث تي وان تي مواتلة تي وان تي صبتاتي رين يسن اتباع الجنازة اتو سنة كي اتي لوكو لسي تي ابتاتي سين اوكو كي اتي لوكو لسي ابتاتي سين اتو سنة وتشييعها الى القبر كاسي اوكو دي انو ساري كاسي اوكو دي تي ibita ti sin sinu sare ibita ti bo male o to sunna be ka tele oku lo si ite ka tele oku lo si biti a fe sin sinu ite nibi sare re ka sin oku de be o to sunna li qalihi sallallahu alaihi wasallam nitori orojisi olorun ba allah subhanahu wa ta'ala so ipe man shahida aljanazata hatta yusalla alaiha ana bi ni gbogbo enikeni to ba ba won kirun gbogbo enikeni ti o ba ba won kopa to si ba won gan ni ipale ma oku to ba won gan ni ise ojuse ikeyin foku hatta yusalla alaiha titi to bi kirun soku lara falahu qiratun anabi sallallahu alaihi wasallam yoyan be yo ma gbalada qiratuka yo ma gbalada eleyi to tobi bi oke kan oni o ma gba hadith yin ati ka siwaju tele na bi hadith bukhari ati muslim gba wa ni man shahida aljanazata hatta yusalla alaiha falahu qiratun arabi ni gbogbo eni keni ti o ba ba won wa ni bi iseku titi to fi kirun si lara ton bi kiun soku lara o wa nbe ti won fi jo kiun soku lara falahu qiratun anabi ni yuma gbalada
lada kati otoga to de to bibi okilla wa man shahida hatta tudfana wa man shahidaha hatta tudfana falahu qiratan eni to baba won ko pa nbe titi to fi wa sin leyin gba tan ki orun si lara tan ohun o tun se kini ohun o tun lo o si du titi tan fi sin falahu qiratan arabi ni uru yen be a qiratu miji lunni ni lada qil awon so baba be ri pe mal qiratan kini won pe ni al qiratan qal arabi dawon pe mithlul jabalain al azimain مثل الجبلين العظيمين انا بني اودا ايجابي اوكي نلا ميجي توتوبي اودا ايجابي اوكي توتوبي ميجي ا بي القيرطون تنبيري بوشيري ني سويلي توما سي بي كا با ما غبي اوكو كا سي سين اوكو دي ايته دي تي ساري ري تا تي سين ninu nkan ti onilada pupo ni ninu awon ise sunna ni eleyi ti onilada pupo nitori hadithu ta kai wa yanbaghi lil muslimi idha alima bi wafati ahadi min al muslimina an yakhruja li hamli janazatihi was salati alayhi wa dafnihi liqalihi sallallahu alaihi wasallam haqqul muslimi ala al muslimi khamsun raddu salami وعيادات المريض واتباع الجنائز وا في تو متا سيواجو حديثي ويبي او سي نلو به كو تي باري سوبا بي تا في دوسي ني ايبي تا دوسي ايبي تو سي ديدي اورو تا وا في سيري ليلي وينبغي للمسلم اذا علم بوفاه احد من المسلمين وبامو او ده لتو فو مسلمي تو با ما to ba ti mo wi pe ikan na muslimi ti ku o ba mo fu muslimi to ba ni mo nipa wi pe ikan na muslimi ku aya khuruja li hamli janazatihi ki muslimi be ko jade lati ba won gbe oku omo ya re muslimi to ku yen lati ba won gbe lo si ite wassalati alayhi bakana ko jade lati se kini lati ki orun si oku yen lara wa dafnihi ko si jade lati ba won sin oku yen sinu sari liqalihi sallallahu alaihi wasallam nitori oro oji si olorun ba ki atorun ba ko ba so pe haqqul muslimi ala al muslimi khamsun ana bi ni wo ti muslimi ni lori muslimi o ma ya re awon eto ti muslimi ni gba to de je eto ti o ni lori o ma ya re muslimi ana bi ni maruni ala koko raddu salam nínú àwọn ẹ̀tọ́ téèyàn ní lórí mùsùlùmí ọmọ ìyá yẹn o ní pé téèyàn bá sálámà sí ó gbọdọ̀ dáhùn sálámà yẹn kó dá sálámà yẹn padà nínú àwọn ẹ̀tọ́ tí a mùsùlùmí ní lórí mùsùlùmí kejì ni wà ìyáádátù mariam bákan náà tí mùsùlùmí ẹgbẹ́ wa ọmọ ìyá mùsùlùmí tó bá ń sàárẹ̀ nínú ẹ̀tọ́ rẹ̀ tó ní lórí wa tá a gbọdọ̀ fún òun náà ni ká lọ bẹ ọmọ ìyá wa tó ń sàárẹ̀ wò ká lọ bẹ aláàárẹ̀ wò ọmọ ìyá wa tó bá ń sàárẹ̀ yálà ilé ló wà ní tí ó ti ń gba ìtọ́jú ni tó ti ń sinmi tó ti ń tọ́jú ara ni àbí hospital tá a bá gbọ́ pé mùsùlùmí ọmọ ìyá wa ó ń sàárẹ̀ nínú àwọn ìwọ̀ tó ní lórí wa tá a gbọ́dọ̀ mọ̀ pé fún òun náà ni ká lọ ṣàbẹ̀wò rẹ̀ ní ilé ìtọ́jú wàtíbáàrù jana is ẹlẹ́ẹ̀kẹta òun náà ni kí a tẹ̀lé òkú mùsùlùmí lọ sí ìtẹ́ nínú àwọn ẹ̀tọ́ tí mùsùlùmí ní lórí mùsùlùmí ọmọ ìyá rẹ̀ ni tàbá gbọ́ pé mùsùlùmí kan kú ká gbìyànjú láti jáde láti tẹ̀lé òkú mùsùlùmí yẹn láti bá wọn gbé òkú mùsùlùmí yẹn lọ sí ìtẹ́ ká sì bá wọn kírun sí lára kádìjọ kírun sí lára kádìjọ sin wàyàtà akadu dhalika hadith mukai alimamu al-bukhari àwọn ni wọn gbà wá ní hadith 1240 ويتأكد ذلك إذا لم يخرج أحد في جنازته ويتأكد ذلك إذا لم يخرج أحد في جنازته يوم واكبا إذا جوتا صوي يوم واكبا
إذا لم يخرج أحد في جنازتي تاني كان كون باتي جادي لاتي أغبي أوكو أما يا والوسيتي تاني كان كون باتي جادي لاتي كيرون سي لارا أني كان كون جادي لاتي باون سي أون يا كان كون جادي أوتي دوران يا أوتي كاكبا إجاي يتوي يا أوتي كاكبا كي جادي لاتي بيا بوكاتاي ولا بأس بحملها في سيارة أو على دابة بكنا كسابرو كي أكبيو كو سينوماتو تابا أكبيلو سيتي كسابرو نو كأكبي سينوماتو كافي أكبيلو سيتي بني كسابرو كو جسكي أوري دابة إلي تانغون بي راكومي بي أشين بي كتا كتا كونا لأكبو كسي تافي أكبيلو إيتي كسين كتو برومبي ولا سيما اذا كانت المقبره بعيده باق باجلو تو با تي جي بي وعلى المتابع لها المشاركه في الحمل او يجي كيني او سي او جاي و لوري اني تي نتلي اوكو يان كونا با وان كوبا ني بي غبي اوكو يان كونا ري كونا با وان فوكون او نا كوبا ني بي غبي اوكو يان ويشرع دفن الميت في مقبرة خاصة بالموتى اودا باو في الله با مو كا ما سين اوكو سي تي الي تي او جي سي بي ا وان وان دا كالي فون يما سين اوكو اي اي تي تو اس بي وان غبي كالي فون يما سين اوكو تو بي نتوري نكان يي ني نتوري نكان يي نا في غبي ايي كالي kale ma sin oku sibe ege bi te so ba ofin olorun ba mu ka ma sin oku siru tebe wa yashru'u dafnu almayyit fi maqbaratin khassatin bil mauta fi maqbaratin khassatin bil mauta ite ele ta pese fun awon oku ta ma sin awon oku si ohun lo ba mu lo ba ofin olorun ba mu ka lo sin oku si li anna an-nabiyya sallallahu alaihi wasallam kana yadfanu almauta fi maqbaratil bai'i tori pe oji si olorun ba Allah subhanahu wa ta'ala a ma sin awon oku to won ku lasiko anabi sallallahu alaihi wasallam anabi Allah ma sin won si ite kan tan pe ni al-baqi' al-baqi' al-gharqad onan pe ite yen ni ilu madina al-baqi' al-gharqad ibe la anabi sallallahu alaihi wasallam lo ma sin oku si nigba ta won oku ba ku lasiko anabi sallallahu alaihi wasallam anabi ni ite to ya soto fun awon oku sinsin kò sínú ẹ̀kọ́ islam kákan máa sin òkú ságbàlá ká máa sin òkú síwájú ilé ká máa sin òkú sẹ́gbẹ̀ẹ́ ilé ká máa sin òkú káàkiri ládùúgbò eléyìí ọ̀kọ̀ bá ẹ̀kọ́ islam mu gbogbo àwùjọ tá a bá dé tá a bá rí pé àtòkú àtàlàyé ni wọ́n jọ ń gbé àdúgbò àwùjọ yẹn á ti mọ̀ wípé islam bẹ̀rù fẹsẹ̀ múlẹ̀ tá a bá ti ń rí wípé àtòkú àtàlàyé gbogbo wọn náàdìjọ ń gbé ládùúgbò náàdìjọ ń gbé nínú ilé náàdìjọ ń gbé níta ilé náàdìjọ ń najú níta ilé a ti mọ̀ wípé wọn lẹ́kọ̀ọ́ islam nírú àwọn ìlú yẹn nìyẹn a ti mọ̀ pé wọn lẹ́kọ̀ọ́ islam nìyẹn kí wọ́n wá ma àwọn sáré wọ́n ma sójú wíńdò pálọ̀ ilé wọ́n ma sáré sí varanda ilé wọ́n ma sáré sẹ́gbẹ̀ẹ́ ilé wọ́n ma sáré sínú àgbàlá eléyìí báyìí kò sínú ẹ̀kọ́ islam kò bá ìlànà islam mu n tó ṣe déédéé òfin ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala òun náà ni ká lọ sin òkú sí itẹ́ eléyìí tí a yà sọ́tọ̀ fún àwọn òkú láti máa sin wọ́n sí nítorí pé anabi sallallahu alaihi wasallam nígbà tó wà nílé ayé so àwọn òkú tó bá kú lásìkò yẹn anabi lọ́mọ ń sin wọ́n sí itẹ́ kan tó ń pe orúkọ rẹ̀ ní al-baqi' òun anabi lọ́mọ ń sin wọ́n sí كما تواترت الاخبار بذلك اجب جسك بي اوان يرو اوپو يانتورو تو ولا تو النبي صلى الله عليه وسلم نيبا انكاي ولم ينقل عن احد من السلف انه دفن في غير المقبره وا دغبي اورو وا فوا لا تودو يكاكن نو اوان سلف وا غبا وا لا تودو اني كاكن نو اوان سلف وي بي ايغبا تو كو وان وا سين سي ايي مي تو ياتو سي تي gbogbo àwọn sálàfù wa gbogbo àwọn sọ̀hábà bá ṣe pọ̀ tó yẹn gbogbo àwọn àtàbíùn bá ṣe pọ̀ tó yẹn àwọn tábíù tàbíìn bá ṣe pọ̀ tó yẹn ààrẹ rí kankan wọn àgbé ẹ̀rí kankan wá fún wa wípé ìkan nínú wọn nígbà tó kú wọn sin sáàyè míì tó yàtọ̀ sí itẹ́ ààrẹ rí kankan lórí yẹn tó túmọ̀ sí pé nǹkan tó gbajúmọ̀ fi sọdrí islam
ni to gbajuma fi sodri islam lasiko igba ti kini o nigba ti islam sese bere fi fajri islam ni asiko ti islam sese bere in to gbajuma o na ni ki won ma se oku site a gbori a dere ri kankan wi pe won sin ikankan nu awon salaf saye mi to yato si ite wa yusannu al-isra'u bil janaza wa yusannu al-isra'u bil janaza bakana o to sunna ti a ba ngbe oku lo site ki a yara ki atese marin karin le ta ba ngbe oku lo site wa yusannu al-isra'u bil janazati fi ghasliha wa takfinha wa salati 'alayha wa dafnha لقوله صلى الله عليه وسلم إذا مات أحدكم فلا تحبسوه وأسرعوا به إلى قبره أخرجه الطبراني أخرجه الطبراني أفاوى الطبراني أولاك بحديث وان مجلد إليك جلا ني حديث 340 نينو تيرا نينو تيرا الطبراني أفوى بن حجر وحسن حديثي وني حديثي أدعى تشيلوني طبعا لو أنه فتح الباري ني فولم 3 ني حديث 219 إبني علماء بن حجر ناتي صورة نبا حديثي تنسوكي حديثي حديث أدعى تشيل في سن لون باني ويسن الإسراء في الجنازة أوتو سنة كيا يارا نبي ويبال موكو في غسلها تابا ويوكو كيارا وتكفينها تابا ويوكو لاسو كيارا والصلاة عليها تابا كيرسو كلارا كيارا ودفنها تابا سيوكونا كيارا لقوله صلى الله عليه وسلم نتوري بلو نتوري أورو جيسي الله باكي أتنا باكم باتو سكبي إذا مات أحدكم أنا بنتاني كانو يباتكو فلا تحبسوه أما ديروني بي ملو ema loru eni be lara o wa asri'u bihi ila qabrihi atitigbi lo si inu sari re atitigbi lo si inu sari re so oku muslimi a kin lo lara o lo wi kan to gbajumo le yoruba ta ma so pe eyo kin fi moda ku sere ni ilorin won ni ayi fi moda ku sere ilorin tori pe to ba fi moda ku sere o ba pale re mo inu sari lo ti yaju o inu sari lo ti yaju oku muslimi a kin lo lara awon keferi awon la won ma lo oku won lara ti won lo se kini ti won lo ju sinu yeyin bi eja sawa bi eja pala bi eja alaran bi turkey bi chicken won lo ju sinu yeyin laarin odun kan o si wa nu yeyin won ma wa sawo oku jo won ma wa lo sise won fe soku won fe pa malu ele to po won fe dana repete so ko de ti sagbara nle wa wa lo embam oku won gbe oku lo sinu yeyin won ma sanwo fa won ti won ni mortuary tan gbe oku si yen won ma sanwo fun won o ti niye tawon yan ma charge won so laarin odun kan odun meji odun meta oku si wa ni inu yeyin ti won sawo jo lowo njo ti won ba wa setan lati lo gba oku won o wa gbe oku yen lo si ori oke la la bi alaja meta won lo le male lati be ki gbogbo yin to wa lara yen ko le ba kuro e ri pe oku keferi ati ile aye ni tin jiya lo ati ile aye ni wo ti ma jiya oju won ma ri oju won ma rare gan ni ile aye te ba ri mi ni ma tu ari ba ye wa se yin wa nbo wa nbo won ti lo gbe sinu si won ti lo gbe sinu yin eh so iya to ku keferi ma nje lataye lo niye boju won se ma rare lataye lo niye Allah ba le gara ko ma ji aku ni keferi o Allah ba ma fi wa si ko ma fi wa sesin laye ko ma fi wa sesin lal qiyama Allah jo ka so lohun ba so awon keferi la won ma nlo oku ti won lara awa muslimi a kin lo oku lara eko islam eko ti islam ko awa gugu en gen to ba leko islam o ni ni pe awo kin lo oku wa lara a ntete ma nyara pale oku ma ni ta ba fe we a yara lati we taba fe wi laso ayara lati wi laso taba fe kirun si lara ayara taba tun fe sina a tun yara a nitori hadith annabi sallallahu alaihi wasallam eleti ati kasi wa eleti ta de ti tuyen
وما يفعله بعض الناس من تأخيرها ونقلها من مكان إلى آخر أو اختيار يوم من الأسبوع تدفن فيه فهذا كله خلاف السنة وني أمان كتي أوان أكبر كنون أوان يمن شي لاو جوا ني ما لو كلارا أتي إما بيوكو لاتي لوكا لسي لومي oku to ku si lu kan ni se bayi o wa ni ah e ma pe o meji gboni eh so bo se ku yen e ma gboku re lo le se kan lo sun je ni kini kan bi se o sin kan to bi se nawo ibi to ba ku si ibe na ni esin si aye bi to lo ba lo sun ma ta ni o sun la ri so e lo e gbe lo si te e lo si si te a ni ka se ma gboku lati ilu kan lo si lu mi ها اما مسلمي تي با نغبي نو لوكا طلب با الله سبحانه وتعالى با ني كي سان دي با نينو لو يي ان تو بكو اسلام مو ناني كا سين سي نو لو يي كا وا ايتي ايتي مسلمي نينو لو يي كا دي سين سي بي سو اما ان كان تا مو يان ما نشي تا وا با كان نو اون يان ما نشي لا وجو وا تو ما لو اوكو لارا ton wa gbe oku lati aye kan lo se aye bomi lati ilu kan lo si ilu bomi abi kon mu ojo kan mu ojo kan ninu ese wi pe ah ojo bayi gbogbo ebi e peju o gbogbo ore gbogbo lumo e peju o oku to ku yi o ojo ojo bayi lasin o ko ku ku ni monday nisin kan wa ni to ah nitori awon eyan ti awon ebi re awon eyan re ti won be lona jijin esaji adajo si to ba dijo saturday ka lo ma sin so owo yo ti se kini owo yo ti peju nigba yen ka ma da ojo ka ma mu ojo kan nu ose ta fi ma sin oku owo ru ile bayi ko da ka ma wa lo oku lara titi ti ojo yin fi de fa hadha kulluhu khilafu sunnah gbogbo le ita ka pata gbogbo le ipata ta ka nu awon sisi ta won yo ma nse ta fi ma lo oku lara yi khilafu sunnah en to ta ko sunnah ni in to tako sunna ni in to yapa si sunna ni kama yusannu al isra'u fil mashi biha athna hamlihi li qalihi sallallahu alaihi wasallam asri'u bil janazati fa in taku salihatan fa khairun tuqaddimunaha ilayhi wa in taku siwa dhalika fa sharrun tad'unahu an riqabikum woni gebo je si pe oto sunna bakana kama yusannu al isra'u fil mashi biha athna hamliha e gebo je po to sunna ki ayara ka tese marin ka yara rin ka yara rin nigbati a ba ngbe oku lo si ibi ta ti sin a ngbo oku lo si te oba sunna mu ka yara rin ka rin le nigbati a ba ngbe oku ta ngbe lo si ibi ta ti sin nitori gbona nabi sallallahu alaihi wasallam so pe asri'u bil janaza arabi ni e yara gbe oku lo si bi te ti sin e yara e ma lora te ba ti gbe oku sejika te ba ti gbe oku sinu moto te ba ti gbe oku sori nkan gun abe gbe sejika yin ni e fe lo sin arabi ni e yara o e ti ese marin o e ma ma yorin o e ma ma fajo o fa in taku salihatan to ba ye pe oku ti egbe yi to ba ye pe ni re ni fa khairun tuqaddimunaha ilayhi en ti lo si bi ore ni e so e ma je ko pe lati ti lo si bi ti o ti ma gba ore re e ma lo lara e ma di le re e je ko tete lo se kini ko tete lo ma gba ore re e tete ti lo si bi ori re ati ore t'Olorun ba Allah subhanahu wa ta'ala to ti pese kale fun e ma lo lara wa in taku siwa dhalik to ba je pe ala buru na ni e ri anabi to da anabi da pe e ge ba wa na se ma ni ada pe oro a so pe ah to ba je pe ore na ni e to ba je pe da keji re na ni a fe so ida keji re yen a fe la uruko mo nkan yen tori pe nkan to wu ni ta fe uruko re si dongo leti so wa wa ni e ay go nkan to ba jori na ni olodun ba ni kan kun sa sanu wa to ba je da keji na ni olodun da kun mo se ya wa ya o so iru nkan yen la nabi so nbi iru nkan yen la nabi sallallahu alaihi wasallam fi soro nbi arabi sallallahu alaihi wasallam so pe anabi ni arabi ni wa in taku siwa dhalik to ba je si pe idakeji na ni
تبا يكبين تي سوري ناني فشر تضعونه الرقابكم على بني عبور لكبسي جيكاية اتي تكبي جولي اتي تكبي كو لجيكاية اكبي بنو الله وباسو كالي كو لجيكاية ما جوكبي لجيكاية تو كو سي ريزين كا كاتين افك بورو لورا تين افك بيوكو تبا يكبين نيري ناني ني ريزين ناتي لولارا turpa tete agboro tete tete agboro tete tari re lo si bi ori tolorun ba re ga ti pese kale fun tin du di yen to ba je pa laburu na ni agboro je ki aburu peleji ka wa agboro je ki binu olorun ba peleji ka wa ka tete lo ti ohun na ba aburu re ka gbe aburu ku leji ka ka yara lati gbe aburu ku ni eji ka wa so hadisi akai bukhari ati muslim ni won gba wa الإمام البخاري بواني حديث 1351 الإمام مسلم بواني حديث 944 سبحان الله في تافيكاي بلون تافيكاي بلون الإمام البخاري تافيك بوا لكن لا يكون إسراعا شديدا سبحان يارا تانيكا يارا إنا يارا تانيكا يارا إنا كبر جي يارا تيو لغبارا كبر كبر جي يارا يارا توني أغبارا بل دون الخبابي woni yara yen koni to al khabab woni yara ti o se kini iyara to ni agbara bi yara esin bi awon yara nkan to to yara iru iyara be ta nso ikoni toru iyara yi bal dun al khabab so iyara yen yo je iyara kan ti oni to al khabab iyara eleyi ti o lagbara na npe be kam akhtarahu ba'd al ulama gẹgẹ bi awon apa kan awon afa baye salesa bi pe iru yara ti won ni ka yara iru yara bayi ni wa ala al hamilina lil janazati as sakinatu wal waqar owa joran yan fun awon ton ba gbe oku ton wa gbe oku seji ka tan gbe lo site o joran yan fun won as sakina kan farabale wal waqar ki won se gini kan se pele pele pelu oku ti won gbe tori pe bi omo ede niyan se ni owo nigba ti n be laye be na lo lowo nigba to ba ku leyin igba to ku tan ari tori pe ku la gbe ka ma wa jan ni jan ku jan eh ka ma fi ni fi ku fi ba se n fori e gba ile la n fori e gba tohun ko be ko islam mu so tori e o joran yan lori awon ton ba gbe oku as-sakinatu wal waqar ki won se pele pele kan farabale pelu oku ti won gbe yen وعدم رفع الصوت باكنا awon to ba gbe oku a kin pariwo ta ba gbe oku a kin pariwo a kin gbohun soke la bi qira'atin wala bi ghayriha a ni gbohun soke pelu kika kewu be ni a si ni gbohun soke pelu nkan mi na ni oro siso to yato si pa nkan kewu li annahu lam yathbut 'ala an-nabiy sallallahu alaihi wasallam shay'un fi dhalik li'annahu lam yathbut عن النبي صلى الله عليه وسلم شيء في ذلك توري بي كوزين كاكا تو شيكيني تو فشاني لا تو النبي صلى الله عليه وسلم ني بارو اون كباي اري كاكا مو فشاني لي بي تي با نغبي اوكو لاسيكو النبي صلى الله عليه وسلم ابي لا تو النبي صلى الله عليه وسلم كوزي اري كاكا تو فشاني لي بي اي كيو كان باتو لي ماكا سو افي كيان غبون سوكي لاتي ماكا كاكا كودا كو با جي كيو لولو نفه ماكا بي با سي نغبي ولو يي اما داكا ياسين او اما داكا ياسين بي سي نغبي ولو يي ملوكو غبورو جالنو يي او ẹ ṣe máa ké sórí ẹ yanu dáadáa ni o ẹ yanu dáadáa o káwọn mọ̀láka máa gbọ́ ní sánmà ẹlẹ́ẹ̀kejì yaranu ní ìdààmú yẹn yaranu gbáà ni ẹ ní kéwù kankan tẹ́ ẹ máa ké nígbà tí ẹ bá ń gbókù lọ bẹ́ẹ̀ sì ni ẹ lọ́rọ̀ kankan tẹ́ ẹ máa sọ àfikáàrù kankan tẹ́ ẹ máa ṣe kò sí subhanallah subhanallah walhamdulillah walhamdulillah wala ila ila la ala wa akibaru boyen ni e kan da mo ara yin bele lo mi o ti ma fe kun se subhanallah subhanallah olohun subhanallah subhanallah ala kan sa no so owo won ka ba yen ko leri ni ti mo so yi won ma nse o ta gbe ba sin gboku lo bayi subhanallah ni lorin to ma da tele leyin so ko be ko islam mu awon ta ba ngbe oku ta ngbe oku lo si te o jo en le won lori ka se pere pele kon farabale ka de ma gbe ohun soke
yala won fe ka kewu ni aba fe se nkan mi won fe soro mi o gboro gbon soke لانه لم يثبت عن النبي صلى الله عليه وسلم شيء في ذلك تربي كو سيدي كان تو فشي رين له نيبا غو اون كان تان سو يبي كيو كان له مكا اورو كان له مسو تي با نغو كو لو لاتو النبي صلى الله عليه وسلم ومن فعله فقد خالف السنه اني دبا والي سيرو نكان باي يرو اني بي سي تاكو سنه ني او تي جاپا سنه ني ولا يجوز للنساء الخروج مع الجنازه الي يجا كي سي دادا او ما نشله كودا لودو اون اليها لودو اون اليها لاوجو وا o man sele gan o si je nkan ti emi man ko pe a ro pa won to je bi eleha na won tun lagbo yi ni so wala yajuzu lin nisa'i al khuruj ma al janaza wala yajuzu lin nisa'i al khuruj ma al janaza ko le to fa won obirin ki won jade pelu oku ki won tele oku jade lo si te ko le to fa won obirin ka jade pelu oku ti won gbe lo si te li hadithi ummi atiyata نتوري حديثو تي ام عطية تقبوا اني نهينا عن اتباع الجنائز نهينا عن اتباع الجنائز يا ام عطية اني وقفوا كما تليوكو لسيته وقفوا كما تليوكو لين لسيته tabati ruru gbolun bayi ituma ni pe anabi sallallahu alaihi wasallam na lu ko fun won ninu awon siyar ele ta wa fauni hadith to je ko wa pe tabati ri ka mo wi pe iru gbolun bayi o ntumo si pe anabi sallallahu alaihi wasallam lo se kini ohun lo soro yen anabi ma si oro yi nitori pe gbolun yi en to firin le na ni pe lasiko anabi sallallahu alaihi wasallam ko se ni kaka ti man ko fun awon eyan pe e gboro se bayi ko de se ni kaka ti man pa awon eyan lase pe bayi ni e se yàtọ̀ fún ànábì sọlọ́lá ọ̀sọ́lá tó tó bá sọ pé umirna àbá sọ pé nohina lọ́dọ̀ àwọn àfáwọn sọ pé hadithu yìí marufuun hukuma marufuun hukuma ó ti mú ìdájọ́ pé marufuun yẹn ni pé ó ti mú ìdájọ́ wípé hadithu yẹn wá látọ̀dọ̀ ànábì sọlọ́lá ọ̀sọ́lá ànábì ló sọ̀rọ̀ yẹn nítorí gbólóhùn tí wọ́n fi gbé wáyìn so irú ẹni ìyá wa umu atiya náà fi gba hadithu wa wọ́n ní nohina wọ́n kọ̀ fún wa kò sẹ́ni tí ń kọ̀ fún wa lásìkò ẹ̀jọ̀ ànábì sọlọ́lá ọ̀sọ́lá lọ ani tiba iljana is anabi ko fun wa ka ma tele oku lo si te hadithu al imam al bukhari ni wa gba wa ni hadith 1278 al imam muslim na awon gba wa ni hadith 938 gboro nta fi kai gboro nti al imam muslim ta fi gba wa ni wa man fa'alahu oju mi to jifo fa hamlul janazati wa tashyi'uha khassun birrijali ka gbe oku lo site ka si sin oku ka sin oku lo site ka tele oku leyin lo site idajo kan ni pe pa won okunrin nikan ni won ni yi'il julusu hatta tuḍa'a al-janazatu 'ala al-ard ako ninu ofin sharia ninu kan ti ako ni ninu ofin sharia fun eni ti o sin oku lo site to ntele oku lo site al-julusu kiro eni be joko àrísọ kó sẹ lọ́wọ́ ọba ṣùgbọ́n ẹni tí ò bá jòkó yọ gba ládá ìtọ́ pé ní makaroho ni ẹni tó bá fi ilẹ̀ tí ò ṣe torí pé òfin ọlọ́wọ́ bá ní ká má ṣe òfin ṣẹ̀dá ní ká má ṣe yọ gba ládá lórí fífi ilẹ̀ tí ò ṣe yẹn torí pé fi tẹ̀lá sí ọlọ́wọ́ bá ni ẹni tó bá wá ṣe kò ní gbẹ̀sẹ̀ nítorí pé kìí ṣe wípé kíkọ̀ fún wa yẹn kò ń ṣe kíkọ̀ kan tí wọ́n kan pamọ́ tó di haram kò ń ṣe kíkọ̀ kan tí wọ́n ṣe kíni tí wọ́n le koko mọ́ níbi ìdájọ́ rẹ̀ tó fi di haram wọ́n le koko mọ́ wọ́n sọ di haram wọ́n kàn kọ́ ní kíkọ̀ tí wọ́n ṣe kíni tí wọ́n kan pa mọ́ ni ní kíkọ̀ tí wọ́n le koko mọ́ ni ní kíkọ̀ tí wọ́n fún ka mọ́ ni so irú ẹ̀ nídájọ́ eléyìí tá à ń sọ yìí wọ́n ní nahihi sallallahu alaihi wasallam anil julusi hatta tuḍa'a nítorí kíkọ̀ tí anabi sallallahu alaihi wasallam kọ̀ fún wa láti máa jòkó títí tí wọ́n fi ṣe kíni tó fi gbé òkú kalẹ̀ hadith tí anabi sallallahu alaihi wasallam ti kọ̀ fún wa pé a kò gbọ́dọ̀ máa jòkó nígbà tí wọ́n bá ti tẹ́ òkú lẹ̀ báyìí a gbọ́dọ̀ jòkó orí ìdúró láwà so láti fi máa ṣàpọ́nlé fún òkú yẹn hadith tí anabi sallallahu alaihi wasallam ti sọ irú yẹn al-imam al-bukhari wọ́n gbà wá ní hadith 1310 àlùmọ́ muslim àwọn gbà wá ní hadith 959 nínú sahihu àwọn afáwà méjèèjì so eléyìí báyìí oni masala ẹlẹ́ẹ̀kejì oni masala
elekeje a de ti pari masala elekeje bayi a time na de ti kini o na ti gbenu lera won time na ti gbenu lera won ti aba tun mu masala elekejo bayi yo gba asiko to po lowo wa so yo gba asiko to po lowo wa so da ki adu sibi ti o lapere ina so ka mo pe idaleko tale yi a fi pari almasalatu sabi'a abere almasalatu sabi'a ni bere danleko yi a de pari e ni pari danleko sibi ti masala yi ni bi to pari si so pelu ogun olorun ba Allah subhanahu wa ta'ala a nigbati abato mo ni idaleko ninu tira yi ni ojo mejo olorun ba ko so waju ba na lo so a ma bere lati bi almasalatu thamina masala elekejo ninu awon masail eleyi ti o n be labe babu ta wa yi awon adajo ti o n be labe idajo sisin oku ati awon idajo ti sisin oku ele ti ansalaye ta ansalaye lo so an be lohun ba Allah subhanahu wa ta'ala olohun ba ki o lo emi wa lara koje ki agun lemi lori isin lohun ba Allah subhanahu wa ta'ala gbogbo awon oku wa ti ani lorun ti won ku leni ti o se bo pelu lohun ba Allah subhanahu wa ta'ala olohun ma sa ba fori ki won o olohun ma sa ba gbagbo won o ma sa si won lo ma aljanna o olohun ba se sare ni abata aljanna fun won ni ma se ni ogun na fun won gbogbo ona to ba wu ki a ti loku lorun yala baba ni iya ni egbon ni aburu ni ebi ni ore ni ojulumo ni anani omo ni gbogbo ona to kaloku wa ta fi ni oku lorun olohun ba ma sa ba foriji won o ma sa ba forun ke won o ma sa yi se won lo ma aljanna o ko sa wa na lo ma aljanna ko je ki a pade papo ninu ogba aljanna olohun ba ma pin wa yele yele lojo gbe al kiyama a ma pin wa o yele yele pelu pe a kawo kan joma na kawo kan joma aljanna olohun ba se gbogbo wa ni omo aljanna lapapo wala jo kan so lohun ba Allah subhanahu wa ta'ala abina ni a juro silale hada wallahu alam wa alaykum salam wa barakatuh naam wọ́n bèèrè bèèrè tí ó ní ṣe pẹ̀lú àkíyèsí kan tí a pè wá sí nínú ìdánilẹ́kọ̀ọ́ nígbàtí à ń sàlàyé àwọn ìdájọ́ títẹ̀ lókù lọ sí ìtẹ́ so a sàlàyé nípa ìjẹ́wọ́ títẹ̀lé òkú lọ sí ìtẹ́ fún àwọn obìnrin pé èèwọ̀ ló jẹ́ fáwọn obìnrin kí wọ́n tẹ̀lé òkú lọ sí ìtẹ́ ìdájọ́ ká sin òkú lọ sí ìtẹ́ ká tẹ̀lé òkú lọ sí ìtẹ́ ìdájọ́ kan tó yẹ pé àwọn ọkùnrin nìkan lọ́wọ́ bá lọ́ subhanahu wa ta'ala gbé kalẹ̀ fún ni kọ̀ọ̀kan àwọn obìnrin ibẹ̀ ni wọ́n ti wá béèrè béèrè pé láwùjọ táwa wà yìí ilé ìwẹ̀ òkú wa ìtẹ́ náà ni wọ́n máa ń kọ́ sí ìtẹ́ náà ni wọ́n máa ń kọ́ ilé ìwẹ̀ òkú sí ìtàdé tí mo náà ni pé obìnrin náà ni ó wẹ òkú obìnrin obìnrin náà ni ó wẹ òkú obìnrin ìtẹ́ sì ni ó ti wẹ̀ so ìtẹ́ náà láti kí ọ̀hún sí òkú lára náà wọ́n wá ní báwo la ṣe fẹ́ yanjú ilé báyìí pẹ̀lú ìjẹ́wọ̀ fún wọn láti tẹ̀lé òkú lọ sí tẹ́ àtúntò sì jẹ́ sí pé àwọn náà ni wọ́n wẹ̀ bó la ṣe yanjú ẹ̀ ṣé a lè sọ wípé wọn ní tẹ̀lé lọ náà ni kí lọ́nà àbáyọ nkankan àbí wọn ó sì tẹ̀lé lọ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí naam tó bá yẹ pé ọlọ́run bá lọ́sùn bá ta bá ṣe rọrùn fún wa tí a bá rí ibi tá ti wẹ òkú yẹn nílé àwọn ló fi ń dájú kí wọ́n ti wẹ òkú yẹn nílé so bákan náà kí wọ́n ti kí ọ̀run sí lára
so sugba ti o ba si to je pe eternal la ti fe lo we gege bo je pe nkan to wopo tin sele lawujo wa ni e tori pe ile iwe oku ti won ko si ite olorun ba le ga ko ba sa won ti won ko lesson olore alada ti won foju so nbe olorun ba le ke la ko ma je ki won padanu ye laya tal qiyama ala je kan solo ba allah subhanahu wa ta'ala ite ni won ko ile iwe ku wa si awe oku ni te ibere lati wa aye kan si ati mo nkion soku lara obirin lati fe ko we oku obirin so bawo la ise nta se na ni pe kawon obirin yen kan ti ma lo si ite kale so lati ma lo mura lati we oku yen abi to ba ye poku na ni ko saaju won lo so koku ti se kini kan ti gbe oku lo si te so kawon yen to won sese ma wa bo ko ma je si pe won te le oku yen won sin oku yen lo si te ka ma se be so ki won ri pe boya won ti de ite siwaju ka to gboku lo site abi ko je si pe awon to gboku lo site o ti gboku lo site ka won to je kini ka won to pada wa lati wa se ojuse to e ka se fun ni ite nigba to je si pe ite ni won ti we pe bayi sin so ile bayi ko tumo si o ti yato si itele oku lo site pelu aniyan yi pe an tele oku lo site gege bi ijosin ele to se pataki ti ati menu ba yi pe ninu awon ojuse wa fun omo iya wa to ku won na ni ka sin oku re de ite so ka ba won gbe ka si ri pa ba won ko pa ni bi gbigbe oku omo iya yi so ngba ta won yan ba ngbe ki en na soju kokoro pe emi na fe wa nu awon ti o gbe omo iya yi sejika de ite ka si ri pe asin omo iya yen de ite de bi ti won ti sin ninu sari re so ele bayi idajo kan ni to je pe idajo sunna ni to si je iwo omo iya wa lori wa so eleyi bayi ko pa won obirin sinu so e ri pe yen ti yato tori ke ti pa won obirin ti pe won tele oku lo si te gege bi ijosin to se pataki gege bi oju si omo iya wa eleyi to ni ni orun wa pe ka gbe oku re lo si te ka si soju kokoro iba won ko pa ni gbe oku re yen ati sisin oku re lo si bi te nko la won se so awon se kini awon fe lo we oku ni so koma ajo bi eni pe boya won na nte loku lo so kaje ka won si koko lo na lati lo ma pale mo fun sisin awiwe oku yen tabi ka ti koko gboku lo na so ta ba gboku lo ka won se kini ka se wa seto bi awon na o se ba wa ni ite lai ni pe lai ni fi asiko fale we ba yin sin so that a ri wi pe avoid titele oku lo si ite won so eleyi si je ko ya pe aworan se ti yatoto bakan na ani are na ti o ti yatoto so bo ye je ni so alafikun lori eleyi bayi ko si nkan to buru nu ki o obirin ba won ki orun soku lara so ite loku lo site on la nso pe ko da fo obirin ko ma te loku lo site ko ma sin oku lo site sugbon ki obirin ki orun soku lara so ko si nkan kan to buru ko de si nkan to tako so kawo obirin na wa na won ti o kiru soku lara tori pe atokunrin atobirin ina ni idajo yi loko sinu so oju se gbogbo wa na ni so ko se ni ti ko leto si ko se ni ti o to fun lati kiru si oku lara se le bayi o je afikun ere ti o se pataki so an be lohun ba allah subhanahu wa ta'ala ko fun wa ni agboye islam ko de mo se wa ni onifenu olajo kan so lohun ba allah subhanahu wa ta'ala هذا والله أعلم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته